Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbádùn àwọn sinimá wa lọ́lọ́kan òjọ̀kan. Lónìí, sinimá mi òun la tún wá fún yín yìí, The Psychopath. A ti wo apá kìíní, bẹ́ẹ̀ a ti wo apá kejì. Ṣùgbọ́n tẹ́yin bá ti wo apá kìíní, tẹ́ ti wo apá kejì, tẹ́ fẹ́ wo apá kẹta. Ní kíákíá, ẹ tètè subscribe sórí channel yìí, ẹ like fídíò eléyìí, kẹ́ wá sọ fún wa wípé drop The Psychopath 3. Tẹ́ ẹ bá fẹ́ ká drop ẹ̀ lóṣù yìí, kóṣù yìí tó parí, tàbí tó bá jẹ́ next month lẹ́yìn ń retí ẹ̀, ẹ sọ fún wa. Tó bá jẹ́ pé oṣù yìí lẹ fẹ́ ká drop ẹ̀, ẹ sọ wípé drop The Psychopath 3 this month. Drop The Psychopath 3 this month. Ṣé wá rí ẹ̀yin tí ẹ ò tí wo apá kìíní, tẹ́ ò wo apá kejì, ẹ miss. Exactly, ẹ miss gan-an ni o. Ẹ tètè lọ wo. Ó ń show lọ́wọ́lọ́wọ́ lórí YouTube. Ẹ̀yin ẹ kọ search fún The Psychopath. A gbé apá kìíní wá. Bẹ́ẹ̀ náà ló sì máa gbé apá kejì wá fún yín láti wò. Ẹ̀yin tẹ́ ti wá wo apá kìíní, tẹ́ ti wo apá kejì, tẹ́ ń dúró de apá kẹta. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí apá kejì àti apá kìíní tẹ́ wò yẹn. Ká jọ sọ̀rọ̀ lórí àwọn òṣèré tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add mọ́ apá kejì yẹn. Ká jọ sọ̀rọ̀ lórí performance oníkálukú àti tí story yẹn tó ń kọ́ wa gan-an. Now, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ performance àwọn actors tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add sínú sinimá yìí. Kémi ó tó wá sọ favourite tèmi, ẹ̀yin náà kẹ́ ẹ dẹ̀ sọ favourite titi yín sí comment section. Now, ẹni àkọ́kọ́ tí mo like nínú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add mọ́ sinimá yìí apá kejì yẹn, òun ni Oshiẹ̀dá. Oshiẹ̀dá is a very young and fantastic actress. Lóòótọ́ a lè máa rí tó ṣe ń ṣe àwọn content ẹ̀ lóríṣiríṣi ní orí TikTok. Yes. Ṣùgbọ́n performance ẹ̀ nínú sinimá yìí ó jẹ́ kó yé wa wípé she is a very fantastic actress. Tó bá dẹ̀ rí more opportunities to feature in movie báyìí, ó máa lọ gan. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa padà fẹ́ràn gan ní movie industry ni. Ẹ bí mi, kí ni reason tí mo ṣe sọ bẹ́ẹ̀? Most àwọn nǹkan tó máa ń ṣe lórí TikTok wọ́nranwọ̀nran ni láti lè fi pa àwọn fans ẹ̀ lẹ́rìn-ín, láti lè fi mú inú àwọn èèyàn dùn. I now come to think of it pé báwo lárábìnrin ṣe ronú nǹkan báyìí? Like dressing like this. Most girls of Nigeria, most Nigerian girls tí mo mọ̀, oníkálukú fẹ́ ṣe makeup kó kunjú, kó bẹ̀rẹ̀ sí ní jùdí, ju apá, ju gbogbo ẹ̀ lórí TikTok ni. Kó máa jó lọ, kó máa jó bọ̀. But in her own unique way, ó wò wípé wọ́n ti ń jẹ àwọn kiní, àwọn tó ń ṣe nǹkan yìí ti pọ̀. Kí ni nǹkan tèmi lè ṣe tó máa yàtọ̀ sí nǹkan táwọn èèyàn míì ti ń ṣe? Táwọn èèyàn máa rí tó máa wò pé ọmọ eléyìí tún ya wèrè o. And that's the inspiration behind her content. Ẹ wá wo inspiration behind her content yẹn, ẹ wo ibi tó gbé dé. Ó jẹ́ kó rí movie role gbà nínú fíìmù Adébímpé Aya Adédiméjì. That's a huge one. That's a very, very fantastic one. Mi ò fi yọ àwọn content creator míì tó kù tí wọn ò tí rí opportunity yẹn o. Ṣùgbọ́n there are so many people who are serious about content, who are doing something that ó wọ ojú gbogbo èèyàn tó jẹ́ pé content tí wọn kàn múra dáadáa, kó ṣe gbogbo ẹni tí wọn ò tí rí role gbà ní Yorùbá film industry. Think of it that way. And ṣíṣe tó ṣe nínú sinimá yìí, I swear to God who made me, mo like character ẹ̀ bàjẹ́bàjẹ́. She played that role so well. As a matter of fact, mo jókòó mo wò pé ta ni èèyàn míì tí wọ́n lè lò sí role yẹn tó máa ṣe ju bọ́mọbìnrin ṣe ṣe lọ. Because Oshiẹ̀dá normally everybody máa ń rí bí ẹni tó ugly. Pé báwo lobìnrin ṣe rí báyìí? Báwo lèèyàn ṣe rí báyìí? And that's the reason why tó ṣe perfect fún role yẹn. That is the major reason why tó ṣe perfect fún role yẹn. Because I can remember one scene like that tó ti fẹ́ ṣe irun. Tẹ́ ìkan lára àwọn tó wà níbẹ̀ ń sọ fún wípé irun tó ti ẹ̀ fẹ́ ṣe ọ̀hún gan dá. Irun tó ti pá láàrin, tó ti fún sún mẹ́yìn, tó ti ṣe oríṣiríṣi. And that is it. So ó jẹ́ kí kiní yẹn unique.
ó jẹ́ kó bá róòlù yẹn lọ pé wọ́n ń bú òun pé òun ò dáa ní kékeré, wọ́n ṣe gbá wọn ń ṣàwo. Now, another person tí mo like nínú fíìmù yìí, mo like bàbá wọn. Ẹni tó ṣe bàbá òṣì ẹ̀dá nínú sinimá yìí, ẹni tó ṣe bàbá ẹ̀ nínú sinimá yìí, I so much like that man. Ó ń fún mi ní inspiration àwọn bàbá dáadáa tó jẹ́ wípé regardless of who you are, regardless of bó bá ṣe jẹ́, they will come straight. Wọ́n máa já ẹ tán pé òṣì ni wà tọ́mọ ẹ̀ ń ṣe yìí o. And this is not right. Wọ́n máa correct ọmọ. Ó wá kù sọmọ lọ́wọ́ kó gbọ́, ó kù sí lọ́wọ́ kó má gbọ́. Bó bá gbọ́, fáǹfààní ara ẹ̀. Bí ò bá gbọ́, fáǹfààní ara ẹ̀. And that is where I will go to another person tí mo tún like nínú àwọn tí wọ́n add mọ́ sinimá yìí apá kejì. Ṣé rí pé àwọn tí wọ́n add mọ́ sinimá la ṣì ń sọ̀rọ̀ nípa wọn báyìí? Now, another person tí mo like tí wọ́n add mọ́ sinimá yìí nínú apá kejì, òun ni Lateef Adédìméjì. Ọkọ Mobímpé Adédìméjì. Now, scene tí wọ́n ṣe nínú apá kìíní kò tí pọ̀, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ dáadáa, ó dá mi lójú wípé nínú apá kẹta wọ́n máa wà ńbẹ̀ dáadáa, tẹ́yin gan máa gbádùn wọn dáadáa. Ìdí dẹ̀ rèé, ṣé ẹ mọ̀ wípé àwọn agùnbánirọ̀ yẹn ó ṣeé ṣe kó jẹ́ pé inú school yẹn ni wọ́n ti máa padà lọ ṣiṣẹ́. So for that reason, we'll see him more and more. Now, wọ́n ti establish role Lateef wípé ó bá ọmọ Kẹ́hìndé yẹn sọ̀rọ̀ nígbà tó fẹ́ máa ṣe jákujàku. So for that reason, tí anything bá ṣẹlẹ̀, tí agùnbánirọ̀ yẹn tó bá wá sí school yẹn, ẹni tí wọ́n sì ń wò bóyá Bùkúnmi ni àbí kò ń ṣe Bùkúnmi, tó bá wá sí school yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní serve, Kenny máa máa rí, Táíwò máa máa rí nínú school. And they will be planning so many things, especially tó bá jẹ́ pé ó wà lára ìkan lára àwọn teachers tó ń kọ́ kíláàsì Kẹ́hìndé. Ogun máa ṣẹlẹ̀, because they are brought, they are taught and brought like that láti rí i wípé àwọn ṣe nǹkan bí ìkà yẹn ó ti di norms fún wọn. Wọ́n ti rí as normal thing tó jẹ́ pé normal thing táwọn lè ṣe ni, nǹkan tó dáa làwọn ń ṣe. They see it like that. So now, àwọn tí mo fẹ́ràn nínú àwọn tí wọ́n add mọ́ apá kejì sinimá yẹn, àwọn ni mo ti mention yẹn. Mo like ẹni tó ṣe ìyá Mobímpé náà. Mo like òun náà. Ó play role tiẹ̀ náà dáadáa. Yes, lest I forget. Mo dẹ̀ ń dárúkọ gbogbo èèyàn, mo dẹ̀ fẹ́ gbàgbé Kelvin Ikeduba. Ògo. Mo like role ti Kelvin Ikeduba tí wọ́n play nínú apá kìíní yẹn. Nínú apá kejì rather. Yes, mo like role tí wọ́n play. Mo like character wọn. Though Kelvin acting is not that surprising, because Kelvin ti máa ń ṣe irú àwọn role yẹn dáadáa. Nǹkan tá a mọ̀ Kelvin Ikeduba mọ̀ náà nìyẹn. I like his role in this movie too. But the only thing tí mi ò wá like nípa àwọn òun ni wípé èèyàn tó ṣe yín lóore ẹ tún wá ń bojú ẹ̀ jẹ́. Why? But why? So, mo dẹ̀ feel pé karma ni, ẹ̀san ni. Àṣepamọ́ kan ò sí, àṣegbé kan ò sí rather, àṣepamọ́ òun ló wà. Àṣepamọ́ ló wà. So, and that is one of the greatest lesson in this movie. Ẹ jẹ́ kí n yànnàná àwọn nǹkan kan fún yín ká lè rí ẹ̀kọ́. Ẹlòmíì tí ò fọkàn síbẹ̀ tẹ́lẹ̀, tí ò rò tẹ́lẹ̀, kó lè rí ẹ̀kọ́ tí sinimá yẹn gangan tí wọ́n fẹ́ fi kọ́ wa. Because a kò kí ń wo fíìmù lásán. À ń kọ́ ẹ̀kọ́ ilé ayé, ẹ̀kọ́ gbígbé ilé ayé through film. Because most of the times, nǹkan tí wọ́n ń ṣe sínú fíìmù yẹn, àwọn lè rorí kọ́ nígbà míì. Ó lè ti ṣẹlẹ̀ sẹ́lòmíì rí. Ó dẹ̀ lè jóhun ló máa change ways tẹ́lòmíì fi ń ronú, ló máa tọ́ ẹlòmíì sọ́nà tó dáa. Now, àwọn ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú sinimá yìí, èmi á sọ. Nǹkan míì tẹ́yin náà bá wá rí kọ́, bóyá tèmi ò mẹ́nu bà, ẹ̀yin náà ẹ sọ sí comment section. Now, ká sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àkọ́kọ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí kọ́ nínú sinimá yìí ni wípé púpọ̀ ọmọ tí ò láyé ire, púpọ̀ ọmọ tí life wọn rí bákan, is as a result of parenting, is as a result of
bad parenting. Òbí òun ni number one teacher tọ́mọ gbọ́njú mọ̀. Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe as a parent, òun lọmọ wa máa rí bí normal thing. At least my mom is doing it. At least mọ́mì mi ló advice mi pé kí n ṣe, tí ò bá dáa mọ́mì mi ò ní kí n ṣe now. Àwọn nǹkan yẹn ni ọ̀pọ̀lọpọ̀ ayé ọmọ fi bàjẹ́. Nínú sinimá yìí tá a bá wò dáadáa, ẹni tó bá ayé mi mọ orúkọ, mo ti gbàgbé orúkọ tí Mobímpé jẹ́ nínú ẹ̀, but ẹ jẹ́ kí n lo Mobímpé. Ẹni tó bá ayé character Mobímpé jẹ́ nínú sinimá yìí, ìyá ẹ̀ ni. Because fine, òun fẹ́ make ọmọ yẹn happy. Òun fẹ́ kó má feel bad pẹ̀lú gbogbo èébú táwọn èèyàn ń bú, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí. There are so many ways to do that. So many ways to do that. Èmi ni mo bí ẹ, èmi ni ìyá ẹ, èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. N tèmi bá sọ fún ẹ ni kó gbàgbọ́. Sórí gbogbo èyí táwọn ará ìta ń sọ yẹn, má fetí sí bẹ́ẹ̀ at all. Wò ó b'Ọlọ́run ṣe dá ẹ, Ọlọ́run dá ẹ dáadáa o. Kódà kò sẹ́ni tó rẹwà tó ẹ ní gbogbo ìlú yìí. You are a very pretty young lady. Má gbọ́ gbogbo ohun tí anybody bá ń sọ o. O rẹwà, ọmọ dáadáa ni ẹ́. Lójú mi báyìí, wàá dẹ̀ jẹ́ èèyàn. Lójú mi gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú ẹ pé o ò dáa, o ò ṣégbá, o ò ṣàwo yẹn. Lójú mi báyìí ni gbogbo wọn ṣe máa praise ẹ. Lójú mi báyìí ló ṣe máa wà lókè tí gbogbo wọn máa pàtẹ́wọ́ fún ẹ wípé bó ṣe rí, bó ṣe rẹwà. Má gbọ́ tí wọ́n o. Ọmọ dáadáa ni ẹ́. Wàá dẹ̀ ṣàṣeyọrí. Wàá dẹ̀ là lójú mi. Wàá dẹ̀ ṣégbá, wàá dẹ̀ ṣàwo. You talk to your daughter like that. Not the other way round. Kì í ṣe ó yá nìṣó ńbẹ̀ jẹ́ á lọ jà. Tí anybody bá tún ti bú ẹ, bá wọn jà. That's not a good way to life. Gbogbo àwa òbí tá bá ń wo sinimá, káwa náà máa kẹ́kọ̀ọ́ lára àwọn nǹkan tó bá ń ṣe fún wa nínú sinimá, káwa náà máa fi kẹ́kọ̀ọ́. Now, níbi tẹ́ ẹ ti ń ṣe wọ́nranwọ̀nran, tẹ́ ẹ ti ń wo ìwà tí ò dá káàkiri àdúgbò, tí bàbá ń sọ, tọkọ ń sọ, táti ìyá àtọmọ tí wọ́n kọ̀ tí wọn ò gbọ́, wọ́n pa aláboyún, wọ́n pa bàbá, wọ́n sá lọ ńlé. At the end of the day, ṣé wọ́n tẹ̀ pa aláboyún? I don't remember that part very well, but mo ṣáà mọ̀ pé wọ́n pa bàbá yẹn. Ó pa ọkọ. Ìyẹn ọmọ náà, ìwọ àti ìyá ẹ pa daddy ẹ. Ẹ wá relocate lọ sí another place. Ẹ̀yin wá fẹ́ máa lọ gbébẹ̀ nígbé ayé àlàáfíà. How possible is that? Ọlọ́run ọba ò gọ̀. Ọlọ́run ọba ò dẹ̀ ṣe é tàn jẹ. What people don't see, God sees it clearly. Wàá jẹ́, kò sí tó fẹ́ fi kún. Tọ̀dọ̀ tí wọ́n kọ̀ tí ẹ̀ tún yá. Ẹlòmíì á ti gbégbé ayé ìrọ̀rùn yẹn, á ti feel pé no, everything is okay now. K'Ọlọ́run ọba tó wá dájọ́ fún. So now, you relocate to another place. Tí kò kàn ẹ́ lọ́wọ́, tí kò kàn ẹ́ lẹ́sẹ̀, ló wá kó ẹ sí pìtìpìtì, ló kó ẹ sí wàhálà. Imagine, oore ló fẹ́ ṣe. Oore tó dẹ̀ wá ṣe, ó cause trouble fún. Torí pé ká máa fẹ́ fìyà jẹ ni. Ibi tá dá ẹ sí, tá gbé ẹ sí, tó yẹ kẹ́ ẹ ti hùwà rere ńbẹ̀, kí ìwọ àtọkọ ẹ kẹ́jọ tọ́mọ yẹn sọ́nà, kí life yín máa lọ bó ṣe yẹ kó lọ without stress. Gbogbo ọlá yẹn náà ẹ sì máa ní. When you are walking in the right path, ó lè pẹ́, ẹ máa ní. But ẹ fẹ́ fi ìwọ̀nwọra wórógùn. Ẹ wá dá ìkòkò ọkà lu at the end of the day. Nígbà tí ẹ ti dá ìkòkò ọkà lu, báwo lẹ ṣe wá fẹ́ jọ kàánú ẹ̀? You cannot. And that is the greatest lesson nínú fíìmù yìí. Okay, ẹ gbowó, ẹ lọ. Ṣáwọn ọmọọṣẹ́ ẹ̀ ò wá yín wá? Àwọn ọmọọṣẹ́ ẹ̀ wá wọn wá. Nìyẹn, wọ́n tún pa màmá ẹ̀. Ìyá ti kú, bàbá ti kú. Are you not supposed to get sense? Are you not?
Ọlọ́run ti kó ẹ yọ nínú ewu. Owó tó kù, are you not supposed to get sense? You went ahead to actually change your look and all of that. Fine. Báwo ló ṣe wá dé kí ló tún wá dé tó tún fi wá bára ẹ nínú gbogbo eléyìí tó tún fà yìí? What's the cause? Ṣé bó yẹ kó o ti gbọ́n? Ó yẹ kó ti gbọ́n nínú sinimá yìí now. With all of those things to go through, ó yẹ kó ti gbọ́n. But another thing tí mo tún wá ń wò tí mi ò tíì ṣe lè blame Mobímpé nínú fíìmù yìí òun ni wípé pásítọ̀ tó ní òun padà fẹ́ tó bá àwọn ìbejì fún, we don't know who that pastor is. Ní tí wọ́n fẹ́ preach fún wa lórí ọ̀rọ̀ ti pásítọ̀ yẹn gangan, we don't know. Torí pé with the look of things, ó ṣeé ṣe kó jẹ́ wípé pásítọ̀ yẹn ló tún wá push ẹ̀ padà sí ìwà tí ò fẹ́ wù. Ó possible. Because there are so many people téèyàn ń wò láwùjọ téèyàn feel pé he's a good person, tó jẹ́ pé tẹ́ ẹ bá tẹ̀lé wọn délé ẹranko pátápátá ayérayé ni wọ́n. It is possible. And at the same time, tá bá rò pé possible kó jẹ́ pé pásítọ̀ yẹn ló push ẹ̀ jáde padà sínú ìgbé ayé tí ò fẹ́ gbé mọ́. Let's think of it like this too. Tó bá jẹ́ wípé pásítọ̀ yẹn ń ṣe àwọn nǹkan tó normal, ṣé mọ̀ pé òun gangan ìyàwó gangan ò normal ń sìn? Gbogbo ìgbìyànjú pásítọ̀ yẹn tó bá ń ṣe láti máa ṣe nǹkan tó normal yẹn kò lè normal lójú ẹ̀. Kò lè normal lójú ẹ̀ because ó ti wà addicted to that character. Kò dẹ̀ rọrùn láti gbà lọ́wọ́ ẹ̀ bọ̀rọ̀. Ó ti used to it. So gbogbo àwọn nǹkan tó máa ṣe nílé pẹ̀lú pásítọ̀ yẹn ó lè má jẹ́ nǹkan tó dáa. And nígbà míì tẹ́ni tó ní sùúrù bá bá ẹni tí ò gbádùn gbé, sùúrù ẹni tó ní sùúrù lè má padà gbé o. Ó lè má padà gbé. So those are the things. Àwọn points tí mo rí nínú fíìmù yìí òun ni mo ń sọ yẹn o. Another lesson tí mo rí nínú sinimá yìí òun ni wípé there are some things that doesn't involve you. Má involve ara ẹ. Kò kàn ẹ́. Má jẹ́ kí inú rẹ kó bá ẹ. It's none of your business. Tọ́lọ́run bá fẹ́ kó yọ, á kó yọ. Tó bá dẹ̀ jẹ́ pé èrè wa tiẹ̀, ẹ̀san wa tiẹ̀ náà ló fẹ́ gbà, jẹ́ kó lọ gbà. Because you know these people, they are not good people. Why involving yourself? Tó bá jẹ́ pé èèyàn tó dáa tẹ́ ẹ mọ̀ pé èèyàn tó dáa ni pé jẹ́jẹ́ ẹ̀ ló máa ń lọ, kò ń ṣe oníjọ̀gbọ̀n, kò ń ṣe aláyé kinní kan. Tí jàǹbá bá fẹ́ ṣerú ẹni bẹ́ẹ̀ yẹn ni wọ́n fi máa ń sọ pé kàkà kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á tanná. But Kevin ń ṣọmọ olóore nínú fíìmù yìí. Why stressing yourself? Kí ṣọmọ olóore, èèyàn burúkú lòun náà. Jẹ́ ó jìn sí kòtò. Because in the process of pé o ò fẹ́ kóun jìn sí kòtò ńsìn, ìwọ gangan wá jìn sí kòtò yẹn. He's maltreating you. Okay, ẹ tún wá ṣe nǹkan tó lè fi kú, kẹ́ ẹ tún jápa, àwọn ọmọọṣẹ́ ẹ̀ tún wá ẹ wá. See the way you put yourself in problem. And there are so many people in real life tó ṣe pé nǹkan tó kó wọn sí wàhálà láyé tí wọ́n sì wà nú ẹ̀ tí wọn ò tí ì bọ́ nú ẹ̀ dọ̀la inú ire ni. There are limits to inú ire tó o máa ṣe. Eléyìí tó máa ṣe tó máa pa ẹ́ lára, má ṣe é. Even the Bible say it. Ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. But Bible never say fẹ́ràn ọmọlàkejì ẹ ju ara ẹ lọ. So you definitely know that okay, ẹni tí wọ́n fẹ́ lọ pa o àbí ẹni tó fẹ́ attack o, èèyàn burúkú lòun náà. Àwọn tó dẹ̀ fẹ́ attack ẹ tó bá gbọ́ pé ìwọ ló sọ tiẹ̀ bá ẹ. So why loving the other person more than yourself? Tí ẹ ló gbọ́dọ̀ kọ́kọ́ rò pé ṣé ìṣe pé wàhálà mo fẹ́ put ara mi sí pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe yìí. So that is another great lesson fún èèyàn tó bá mọ fíìmù wò láti rí nínú fíìmù yìí. You don't have to. Èèyàn tó bá mọ̀ pé èèyàn dáadáa, o lè ṣoore fún un. Oore tó bá dẹ̀ máa ṣe fún èèyàn tó bá máa pa ẹ́ lára, don't do it at all. Don't do it.
ìyẹn ò ń ṣe pé ó dájú, ìyẹn ò ń ṣe pé bóyá ìkà ni ẹ́. No, you are saving yourself, you are protecting yourself. Ó ń ṣera ẹ lóore ni. So that's another big lesson I learnt from this movie. Now, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú apá kẹta? Tó bá jẹ́ pé Bùkúnmi ni, what is going to happen? Tí ìbá tún wá ń ṣe Bùkúnmi, what is going to happen? What exactly is going to happen? And with the look of things, Bùkúnmi is not that educated. Kò kà ju ìwé mẹ́wàá lọ. How come? Tí aṣọ NYSC ṣe fò dọ́rùn ẹ̀. So there are so many things we need to see in this movie, and that is the reason why you need to subscribe to this channel, like this video, and tell me what you like about the Psychopath 1 and 2. Who is your favorite in the Psychopath 1 and 2? And who would you like to see in part 3? Ẹ sọ fún wa ní comment section. Ta lẹ máa fẹ́ rí nínú apá kẹta? Ta lẹni tẹ́ ẹ fẹ́ràn nínú apá kìíní àti apá kejì? Ẹ sọ fún wa ní comment section. Ẹ̀kọ́ wo gan lẹ̀yin rí kọ́ nínú sinimá yìí? Now, let me talk about other people's performance. I like Mobimpe's performance in this movie. She really performed so well. I love her performance. Mo like performance Oshieda, mo ti sọ yẹn tẹ́lẹ̀. Mo like performance ẹ̀ nínú fíìmù yìí. She played the role so well. Mo like performance Kelvin Ikeduba. She played his role so well. Mo like performance ẹni tó ṣe ìyá Bùkúnmi ní kékeré, which is ìyá fún Oshieda. She did her role so well. She did it so well. And I would like to see more of her movies. She did her role so well. So, mo like àwọn ìbejì yẹn náà, Táyé àti Kẹ́hìndé. Kẹ́hìndé especially, yes. Ó dà pé ọkùnrin yẹn náà ni Kẹ́hìndé, yes. Ọkùnrin yẹn, I like his role in this movie. He played his role so well, so well. Táwọn èèyàn ṣe máa ń ya wèrè gangan nìyẹn. Imagine telling your sister to push another person's son sínú omi in a river just because that's the only way you think of tẹ́ fi lè dé inú ìlú yẹn tán fi lè gbà yín tọwọ́ tẹsẹ̀. Who does that? What about calling this young boy, jọ̀ọ́ arákùnrin, nǹkan báyìí ló ń ṣe wá, ṣé o lè mú wa dọ́dọ̀ àwọn òbí ẹ̀ bí wọ́n tiẹ̀ lè rí nǹkan kan ṣe fún wa? Kò sí nǹkan tó ní kán má gbà yín kẹ̀ ẹ́. Wọ́n á má dẹ̀ gbà yín. But torí pé kíní yẹn ti wà ní orí wọn, ní tí ìyá wọn fi kọ́ wọn nìyẹn. And that is another lesson. Ní tí ìyá tiẹ̀ tó fi kọ́ lòun náà fi ń kọ́ ọmọ. Àwọn ọmọ yẹn náà á tún wá bímọ. Àwọn náà á tún fi irú ìwà yẹn kọ́ ọmọ. Ogun wa ń pọ̀ sí. Generational problem. They are used to problem. And they always, the only way they always think of solving their problem is to do another thing that will cause them problem. Because kí ló ṣe máa ṣèkà fọmọ ọlọ́mọ in the first place? Can't you think of the other way? Tó bá tẹ̀ jẹ́ ọmọ yìí náà ló fẹ́ mú yín wọnú ìlú, can't you think of the other way? Other than pushing the guy in a river. So, there's so much more lesson in this movie. And I love it. I really love it. Kudos to Mobimpe and her team. Kudos to her. They did so well. Everybody performed in this movie. They acted so well. Mo lè wo fíìmù yìí nígbà ìgbà. I'll watch and watch again. I'll recommend again. These are good films. Yeah. Kí n tó gbàgbé, ẹ jẹ́ n wá sọ clause tí mo rí nínú sinimá yìí. 1. Ṣé Ṣadé sọ fún wọn ní church pé òun ní ẹ̀gbọ́n kan ni? Ṣó possible kí n máa gbé church níbi tí wọ́n kàn gbà mí sí, tí wọn ò mọ ẹbí, tí wọn ò mọ ará mi, kí n wá kọ̀ jáde kán má rí mi mọ́, kí n wá dẹ̀ wá padà lọ síbẹ̀ wípé èmi lẹ̀gbọ́n ẹ̀, ó ní n bóun wá kẹ́rù, ó ní n wá bá òun kẹ́rù òun. It doesn't sit well with me. It doesn't feel right to me.
because ó ń dà pé wọ́n ṣe mistake ní part yẹn. Bí fíìmù yẹn ṣe dùn tó, ẹ rí pé mo ti sọ àwọn nǹkan tó dùn nípa fíìmù yẹn, but tá bá rí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó náà, ẹ jẹ́ ká pè wọ́n ṣàkíyèsí. So one of the things I think is not that right nínú fíìmù yẹn, òun nìyẹn, ìyẹn àkọ́kọ́. Another thing tí mo feel wípé kò tún right nínú sinimá yìí, òun ni wípé she went ahead pé owó wà, ẹ bá ń change face mi. Lákọ̀ọ́kọ́ náà, she changed her face, right? But did she also change her voice? Because ohun tí ó yẹ kí a máa gbọ́, ohun òṣì ẹ̀dá gangan ni. Is it possible to change your voice too? Tó bá ṣe medical tó ń fi change gbogbo face ẹ̀, ká tẹ̀ sọ pé yes, wọ́n lè change ojú èèyàn. I've seen several videos about that, and I've watched Bollywood movies, Indian movies, yes, that has something like that. But fíìmù Indian tí mo wò yẹn is another person entirely. Wọ́n kàn ṣe ojú ẹlòmíì sí ni, and bó ṣe wá ṣe ojú ẹlòmíì sí yẹn, ó ń jẹ́ kó cause problem fún yẹn, because ẹni tó lọ gba ojú ẹ̀ wọ̀, ẹni tó ń fa wàhálà ni. So he end up having problems, but nothing changes in his voice. So I expect that in this movie too. Ohun Mobimpe ni à ń gbọ́, but ojú ẹ̀ nìkan ni wọ́n sọ fún wa kó change. So I think that's a plus too. So another thing tí mo rí is a technical aspect. Technical aspect in the sense that tí irú nǹkan yẹn tó bá jẹ́ pé bí inú Indian film àbí American film ni wọ́n ti fẹ́ ṣe, they will show us báwo ló ṣe máa ń pè, word ni àbí theatre, yes, wọ́n máa show wa ní theatre níbi tí wọ́n ti ń stitch ojú yẹn. A máa rí àwọn nurses tó ń dress well, tó wọ glove, tó ṣe everything, then how they patch everything. Even though if it is not more than a scene, even tí ò bá ju scene kan yẹn lọ, they don't need to talk, actually. They don't need to talk. Kò nídìí pé wọ́n ṣe paparazzi kankan lọ títí, but show us. Ẹ jẹ́ ká rí àwọn irinṣẹ́ yẹn. It is props, òyìnbó ń lò ó. We can use it as well. We can do it. Mo believe pé bóyá torí pé fíìmù yìí jẹ́ YouTube film náà ni Mobimpe náà ò ṣe stress ara ẹ̀ lórí part yẹn ṣá, ó possible, because fíìmù Lisabi tí òun àti Lateef tí wọ́n jọ ṣe, they did some effect in that movie tó fún mi ní reason láti believe pé yes, if they want to do something like that in this movie, they can actually do it. Kì í ṣe pé wọn ò lè ṣe, kì í ṣe pé wọn ò mọ èèyàn tó lè ṣe effect àbí ṣe anything like theatre, hospital ward báyẹn, àbí theatre tó ti máa ń ṣe operations báyẹn. So if they want to do it, they can definitely do it. So I just don't know the reason why they don't do it. I don't know, maybe it will cost them more money ni wọ́n ṣe ṣe ni, but adùn ni ó máa ń jẹ́ fún fíìmù, ó máa ń jẹ́ kó wà realistic. Bó ṣe ń stitch ojú yẹn, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, kó máa show ẹ̀ fún wa, like tá a fi máa rí pé yes, ojú ẹ̀ ti change sí ìgbà tí ó wọlé tẹ́lẹ̀. Bó ṣe wọlé, òṣì ẹ̀dá ló máa wọlé. A máa rí òṣì ẹ̀dá lórí bẹ́ẹ̀dì yẹn bí wọ́n ti máa fún lábẹ́rẹ́ kan tó ti máa sùn, tó dẹ̀ máa change gbogbo kìíní yẹn. Ìgbà tó bá máa fi parí ẹ̀ báyìí, a kàn máa rí pé ojú Mobimpe ti wà ń bẹ́ẹ̀ ni. So that's one thing I think about that. And as for the voice, tó bá yẹ kó show bí irú theatre yẹn ni, a lè rí doctor yẹn tó máa sọ fún un pé okay, we've changed your voice, we've changed your kìnìkan. So that would be realistic more and more to me. That's what I feel about it. But I believe our movies will get there too. Our films will not máa débẹ̀ one way or the other. So they will get there one day too. That's another thing I think about this movie. So randomly, totally, I think if I am to rate this movie, I will rate it probably 8.5 or 9/10 because of our little
things tí mo rí tèmi feel pé kò right yẹn. But ẹ̀yin tẹ́yin bá fẹ́ rate fíìmù yìí, kí lẹ máa rate ẹ̀? Ẹ sọ fún mi ní comment section. What are you going to rate this movie? Tell me in comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ like fídíò yìí, kẹ́ wá sọ fún wa wípé we are expecting part 3 this month. Tàbí kẹ́ sọ pé drop the Psycho part 3 this month. Kí sinimá yìí lè jáde ní oṣù yìí, kí wọ́n lè tètè gbé sinimá yìí jáde lóṣù yìí. The more you do it, the more chances of the movie coming out this month. Thank you and God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbádùn àwọn sinimá wa lọ́lọ́kan òjọ̀kan. Lónìí, sinimá mi òun la tún wá fún yín yìí, The Psychopath. A ti wo apá kìíní, bẹ́ẹ̀ a ti wo apá kejì. Ṣùgbọ́n tẹ́yin bá ti wo apá kìíní, tẹ́ ti wo apá kejì, tẹ́ fẹ́ wo apá kẹta, ní kíákíá ẹ tètè subscribe sórí channel yìí, ẹ like fídíò eléyìí, kẹ́ wá sọ fún wa wípé drop the Psychopath 3. Tẹ́ bá fẹ́ ká drop ẹ̀ lóṣù yìí, kóṣù yìí tó parí, tàbí tó bá jẹ́ next month lẹ́yìn retí ẹ̀, ẹ sọ fún wa. Tó bá jẹ́ pé oṣù yìí lẹ fẹ́ ká drop ẹ̀, ẹ sọ wípé drop the Psychopath 3 this month. Drop the Psychopath 3 this month. Ṣé wá rí ẹ̀yin tí ẹ ò tí wo apá kìíní, tẹ́ ò wo apá kejì, ẹ miss. Exactly, ẹ miss gan-an ni o. Ẹ tètè lọ wò. Ó ń show lọ́wọ́lọ́wọ́ lórí YouTube. Ẹ̀yin ẹ kọ search fún The Psychopath. A gbé apá kìíní wá, bẹ́ẹ̀ náà ló sì máa gbé apá kejì wá fún yín láti wò. Ẹ̀yin tẹ́ ti wá wo apá kìíní, tẹ́ ti wo apá kejì, tẹ́ ń dúró de apá kẹta. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí apá kejì àti apá kìíní tẹ́ wò yẹn. Ká jọ sọ̀rọ̀ lórí àwọn òṣèré tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add mọ́ apá kejì yẹn. Ká jọ sọ̀rọ̀ lórí performance oníkálukú àti tí story yẹn tó ń kọ́ wa gan-an. Now, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ performance àwọn actors tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add sínú sinimá yìí. Kémi ó tó wá sọ favourite tèmi, ẹ̀yin náà kẹ́ ẹ dẹ̀ sọ favourite titi yín sí comment section. Now, ẹni àkọ́kọ́ tí mo like nínú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add mọ́ sinimá yìí apá kejì yẹn, òun ni Oshiẹ̀dá. Oshiẹ̀dá is a very young and fantastic actress. Lóòótọ́ a lè máa rí tó ṣe ń ṣe àwọn content ẹ̀ lóríṣiríṣi ní orí TikTok. Yes. Ṣùgbọ́n performance ẹ̀ nínú sinimá yìí ó jẹ́ kó yé wa wípé she is a very fantastic actress. Tó bá dẹ̀ rí more opportunities to feature in movie báyìí, ó máa lọ gan. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa padà fẹ́ràn gan ní movie industry ni. Ẹ bí mi, kí ni reason tí mo ṣe sọ bẹ́ẹ̀? Most àwọn nǹkan tó máa ń ṣe lórí TikTok wọ́nranwọ̀nran ni láti lè fi pa àwọn fans ẹ̀ lẹ́rìn-ín, láti lè fi mú inú àwọn èèyàn dùn. I now come to think of it pé báwo lárábìnrin yẹn ṣe ronú nǹkan báyìí? Like dressing like this. Most girls of Nigeria, most Nigerian girls tí mo mọ̀, oníkálukú fẹ́ ṣe makeup kó kunjú, kó bẹ̀rẹ̀ sí ní jùdí, ju apá, ju gbogbo ẹ̀ lórí TikTok ni, kó máa jó lọ, kó máa jó bọ̀. But in her own unique way, ó wò wípé wọ́n ti ń jẹ àwọn kiní, àwọn tó ń ṣe nǹkan yìí ti pọ̀. Kí ni nǹkan tèmi lè ṣe tó máa yàtọ̀ sí nǹkan táwọn èèyàn míì ti ń ṣe? Táwọn èèyàn máa rí tó máa wò pé ọmọ eléyìí tún ya wèrè o. And that's the inspiration behind her content. Ẹ wá wo inspiration behind her content yẹn, ẹ wo ibi tó gbé dé. Ó jẹ́ kó rí movie role gbà nínú fíìmù Adébímpé Aya Adédìméjì. That's a huge one. That's a very, very fantastic one. Mi ò fi yọ àwọn content creator míì tó kù tí wọn ò tí ì rí opportunity yẹn o. Ṣùgbọ́n there are so many people who are serious about content, who are doing something that ó wọ ojú gbogbo èèyàn, tó jẹ́ pé content tí wọn kàn múra dáadáa, kó ṣe gbogbo ẹni tí wọn ò tí ì rí role gbà ní Yorùbá film industry. Think of it that way. And ṣíṣe tó ṣe nínú sinimá yìí, I swear to God who made me, mo like character ẹ̀ bàjẹ́bàjẹ́. She played that role so well.
As a matter of fact, mo jókòó mo wò ó pé ta ni èèyàn míì tí wọ́n lè lò sí role yẹn tó máa ṣe ju bọ́mọbìnrin yẹn ṣe ṣe lọ. Because òṣì ẹ̀dá normally everybody máa ń rí bí ẹni tó ugly. Pé báwo lobìnrin ṣe rí báyìí? Báwo lèèyàn ṣe rí báyìí? And that's the reason why tó ṣe perfect fún role yẹn. That is the major reason why tó ṣe perfect fún role yẹn. Because I can remember one scene like that tó ti fẹ́ ṣe irun. Ìkan lára àwọn tó wà níbẹ̀ ń sọ fún un wípé irun tó tiẹ̀ fẹ́ ṣe ọ̀hún gan dá. Irun tó ti pá láàrin, tó ti fún súnmọ́ ẹ̀yìn, tó ti ṣe oríṣiríṣi. And that is it. So ó jẹ́ kí kiní yẹn unique. Ó jẹ́ kó bá role yẹn lọ pé wọ́n ń bú òun pé òun ò dá ní kékeré, wọ́n ṣe gbá wọn ṣàwo. Now, another person tí mo like nínú fíìmù yìí, mo like bàbá wọn. Ẹni tó ṣe bàbá òṣì ẹ̀dá nínú sinimá yìí, ẹni tó ṣe bàbá ẹ̀ nínú sinimá yìí, I so much like that man. Ó ń fún mi ní inspiration àwọn bàbá dáadáa tó jẹ́ wípé regardless of who you are, regardless of bó bá ṣe jẹ́, they will come straight. Wọ́n máa já ẹ tán pé òṣì ni wà tọ́mọ ẹ̀ ń ṣe yìí o. And this is not right. Wọ́n máa correct ọmọ. Ó wá kù sọmọ lọ́wọ́ kó gbọ́, ó kù sí lọ́wọ́ kó má gbọ́. Bó bá gbọ́, fáǹfààní ara ẹ̀. Bí ò bá gbọ́, fáǹfààní ara ẹ̀. And that is where I will go to another person tí mo tún like nínú àwọn tí wọ́n add mọ́ sinimá yìí apá kejì. Ṣé rí pé àwọn tí wọ́n add mọ́ sinimá la ṣì ń sọ̀rọ̀ nípa wọn báyìí? Now, another person tí mo like tí wọ́n add mọ́ sinimá yìí nínú apá kejì, òun ni Lateef Adédìméjì. Ọkọ Mobímpé Adédìméjì. Now, scene tí wọ́n ṣe nínú apá kìíní kò tíì pọ̀. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ dáadáa, ó dá mi lójú wípé nínú apá kẹta wọ́n máa wà ńbẹ̀ dáadáa, tẹ́yìn gan máa gbádùn wọn dáadáa. Ìdí dẹ̀ rèé, ṣé ẹ mọ̀ wípé àwọn agùnbánirọ̀ yẹn ó ṣeé ṣe kó jẹ́ pé inú school yẹn ni wọ́n ti máa padà lọ ṣiṣẹ́. So for that reason, we'll see him more and more. Now, wọ́n ti establish role Lateef wípé ó bá ọmọ Kẹ́hìndé yẹn sọ̀rọ̀ nígbà tó fẹ́ máa ṣe jákujàku. So for that reason, tí anything bá ṣẹlẹ̀, tí agùnbánirọ̀ yẹn tó bá wá sí school yẹn, ẹni tí wọ́n sì ń wò bóyá Bùkúnmi ni àbí kò ń ṣe Bùkúnmi, tó bá wá sí school yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní serve, Kenny máa máa rí, Táíwò máa máa rí nínú school. And they will be planning so many things, especially tó bá jẹ́ pé ó wà lára ìkan lára àwọn teachers tó ń kọ́ kíláàsì Kẹ́hìndé. Ogun máa ṣẹlẹ̀. Because they are brought, they are taught and brought like that láti rí wípé àwọn ṣe nǹkan bí ìkà yẹn ó ti di norms fún wọn. Wọ́n ti rí as normal thing. Tó jẹ́ pé normal thing táwọn lè ṣe ni, nǹkan tó dáa làwọn ń ṣe. They see it like that. So now, àwọn tí mo fẹ́ràn nínú àwọn tí wọ́n add mọ́ apá kejì sinimá yẹn, àwọn ni mo ti mention yẹn. Mo like ẹni tó ṣe ìyá Mobímpé náà. Mo like òun náà. Ó play role tiẹ̀ náà dáadáa. Yes, lest I forget. Mo dẹ̀ ń dárúkọ gbogbo èèyàn, mo dẹ̀ fẹ́ gbàgbé Kelvin Ikeduba. Ògo. Mo like role ti Kelvin Ikeduba tí wọ́n play nínú apá kìíní yẹn. Nínú apá kejì rather. Yes, mo like role tí wọ́n play. Mo like character wọn. Though Kelvin acting is not that surprising because Kelvin ti máa ń ṣe irú àwọn role yẹn dáadáa. Nǹkan tá a mọ̀ Kelvin Ikeduba mọ̀ náà nìyẹn. I like his role in this movie too. But the only thing tí mi ò wá like nípa wọn òun ni wípé èèyàn tó ṣe yín lóore ẹ tún wá ń bojú ẹ̀ jẹ́. Why? But why? So, mo dẹ̀ feel pé karma ni, ẹ̀san ni. Àṣepamọ́ kan ò sí, àṣegbé kan ò sí rather. Àṣepamọ́ òun ló wà. Àṣepamọ́ ló wà. So, and that is one of the greatest lesson in this movie. Ẹ jẹ́ kí n yànnàná àwọn nǹkan kan fún yín ká lè rí ẹ̀kọ́. Ẹlòmíì tí ò fọkàn síbẹ̀ tẹ́lẹ̀, tí ò rò tẹ́lẹ̀, kó lè rí ẹ̀kọ́ tí sinimá yẹn gangan tí wọ́n fẹ́ fi kọ́ wa. Because a kò kí ń wo fíìmù lásán. À ń kọ́ ẹ̀kọ́ ilé ayé, ẹ̀kọ́ gbígbé ilé ayé through film. Because most of the times,
nǹkan tí wọ́n ń ṣe sínú fíìmù yẹn àwọn lè rorí kọ́ nígbà míì, ó lè ti ṣẹlẹ̀ sẹ́lòmíì rí, ó dẹ̀ lè jóun ló máa change ways tẹ́lòmíì fi ń ronú, ló máa tọ́ ẹlòmíì sọ́nà tó dáa. Now, àwọn ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú sinimá yìí, èmi á sọ. Nǹkan míì tẹ́yìn náà bá wá rí kọ́, bóyá tèmi ò mẹ́nu bà, ẹ̀yin náà ẹ sọ sí comment section. Now, ká sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àkọ́kọ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí kọ́ nínú sinimá yìí ni wípé púpọ̀ ọmọ tí ò láyé ire, púpọ̀ ọmọ tí life wọn rí bákan is as a result of parenting, is as a result of bad parenting. Òbí òun ni number one teacher tọ́mọ gbọ́njú mọ̀. Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe as a parent, òun lọmọ wa máa rí bí normal thing. At least my mom is doing it. At least mom mi ló advice mi pé kí n ṣe, tí ò bá dáa mom mi ò ní kí n ṣe now. Àwọn nǹkan yẹn ni ọ̀pọ̀lọpọ̀ ayé ọmọ fi bàjẹ́. Nínú sinimá yìí tá bá wò dáadáa, ẹni tó bá yé mi mọ orúkọ, mo ti gbàgbé orúkọ tí Mobímpé jẹ́ nínú ẹ̀, but ẹ jẹ́ kí n lo Mobímpé. Ẹni tó bá yé character Mobímpé jẹ́ nínú sinimá yìí, ìyá ẹ̀ ni. Because fine, òun fẹ́ make ọmọ ẹ̀ happy. Òun fẹ́ kó má feel bad pẹ̀lú gbogbo èébú táwọn èèyàn ń bú, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí. There are so many ways to do that. So many ways to do that. Èmi ni mo bí ẹ, èmi ni ìyá ẹ, èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. N tèmi bá sọ fún ẹ ni kó gbàgbọ́. Sórí gbogbo èyí táwọn ará ìta ń sọ yẹn, má fetí sí bẹ́ẹ̀ at all. Wò ó b'Ọlọ́run ṣe dá ẹ, Ọlọ́run dá ẹ dáadáa o. Kódà kò sẹ́ni tó rẹwà tó ẹ ní gbogbo ìlú yìí. You are a very pretty young lady. Má gbọ́ gbogbo ohun tí anybody bá ń sọ o. O rẹwà, ọmọ dáadáa ni ẹ́. Lójú mi báyìí, wà á dẹ̀ jẹ́ èèyàn. Lójú mi gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú ẹ pé o ò dáa, o ò ṣègbà, o ò ṣàwo yẹn. Lójú mi báyìí ni gbogbo wọn ṣe máa praise ẹ. Lójú mi báyìí ló ṣe máa wà lókè tí gbogbo wọn máa pàtẹ́wọ́ fún ẹ wípé bó ṣe rí, bó ṣe rẹwà. Má gbọ́ tí wọ́n, ọmọ dáadáa ni ẹ́. Wà á dẹ̀ ṣàṣeyọrí, wà á dẹ̀ là lójú mi, wà á dẹ̀ ṣègbà, wà á dẹ̀ ṣàwo. You talk to your daughter like that. Not the other way round. Kì í ṣe ó yá nìṣó ń bẹ̀ jẹ́ á lọ jà. Anybody bá tún ti bú ẹ bá wọn jà. That's not a good way to life. Gbogbo àwa òbí tá bá ń wo sinimá, káwa náà máa kẹ́kọ̀ọ́ lára àwọn nǹkan tó bá ń ṣe fún wa nínú sinimá, káwa náà máa fi kẹ́kọ̀ọ́. Now, níbi tẹ́ ẹ ti ń ṣe wọ́nranwọ̀nran, tẹ́ ẹ ti ń wo ìwà tí ò dá káàkiri àdúgbò, tí bàbá ń sọ, tọkọ ń sọ, táti ìyá àtọmọ tí wọ́n kọ̀ tí wọn ò gbọ́, wọ́n pa aláboyún, wọ́n pa bàbá, wọ́n sá lọ ńlé. At the end of the day, ṣé wọ́n tẹ̀ pa aláboyún? I don't remember that part very well, but mo ṣáà mọ̀ pé wọ́n pa bàbá yẹn. Ó pa ọkọ. Ìyẹn ọmọ náà, ìwọ àti ìyá ẹ pa daddy ẹ. Ẹ wá relocate lọ sí another place. Ẹ̀yin wá fẹ́ máa lọ gbé bẹ̀ nígbé ayé àlàáfíà. How possible is that? Ọlọ́run ọba ò gọ̀. Ọlọ́run ọba ò dẹ̀ ṣe é tàn jẹ. What people don't see, God sees it clearly. Wá jẹ́, kò sí tó fẹ́ fi kún. Tọ̀dọ̀ tí wọ́n kọ̀ tí ẹ̀ tún yá. Ẹlòmíì á ti gbégbé ayé ìrọ̀rùn yẹn, á ti feel pé no, everything is okay now. K'Ọlọ́run ọba tó wá dájọ́ fún. So now, you relocate to another place. Tí kò kàn ẹ́ lọ́wọ́, tí kò kàn ẹ́ lẹ́sẹ̀, ló wá kó ẹ sí pìtìpìtì, ló kó ẹ sí wàhálà. Imagine, oore ló fẹ́ ṣe. Oore tó dẹ̀ wá ṣe, ó cause trouble fún. Torí pé ká máa fẹ́ fìyà jẹ ni. Ibi tá dá ẹ sí, tá gbé ẹ sí, tó yẹ kẹ́ ẹ ti hùwà rere ń bẹ̀, kí ìwọ àtọkọ ẹ kẹ́jọ tọ́mọ yẹn sọ́nà, kí life yín máa lọ bó ṣe yẹ kó lọ without stress. Gbogbo ọlá yẹn náà ẹ sì máa ní.
when you are walking in the right path, ó lè pẹ́ ẹ máa ní, but ẹ fẹ́ fi ìwọ̀n wọra wórógùn, ẹ wá dá ìkòkò ọkà lu at the end of the day. Nígbà tí ẹ ti dá ìkòkò ọkà lu, báwo lẹ ṣe wá fẹ́ jọ kànú ẹ̀? You cannot. And that is the greatest lesson nínú fíìmù yìí. Okay, ẹ gbowó, ẹ lọ. Ṣáwọn ọmọọṣẹ́ ẹ̀ ò wá yín wá? Àwọn ọmọọṣẹ́ ẹ̀ wá wọn wá nìyẹn. Wọ́n tún pa màmá ẹ̀. Ìyá ti kú, bàbá ti kú. Are you not supposed to get sense? Are you not? Ọlọ́run ti kó ẹ yọ nínú ewu. Owó tó kù. Are you not supposed to get sense? You went ahead to actually change your look and all of that. Fine. Báwo ló ṣe wá dé kí ló tún wá dé tó tún fi wá bára ẹ nínú gbogbo eléyìí tó tún fà yìí? What's the cause? Ṣé bó yẹ kó o ti gbọ́n? Ó yẹ kó ti gbọ́n nínú sinimá yìí now. With all of those things to go through, ó yẹ kó ti gbọ́n. But another thing tí mo tún wá ń wò tí mi ò tí ì ṣe lè blame Mobímpé nínú fíìmù yìí, òun ni wípé pásítọ̀ tó ní òun padà fẹ́ tó bá àwọn ìbejì fún, we don't know who that pastor is. Ní tí wọ́n fẹ́ preach fún wa lórí ọ̀rọ̀ ti pásítọ̀ yẹn gangan, we don't know. Torí pé with the look of things, ó ṣeé ṣe kó jẹ́ wípé pásítọ̀ yẹn ló tún wá push ẹ̀ padà sí ìwà tí ò fẹ́ wù. Ó possible. Because there are so many people téèyàn ń wò láwùjọ téèyàn feel pé he's a good person, tó jẹ́ pé tẹ́ ẹ bá tẹ̀lé wọn délé, ẹranko pátápátá ayérayé ni wọ́n. It is possible. And at the same time, tá bá rò pé possible kó jẹ́ pé pásítọ̀ yẹn ló push ẹ̀ jáde padà sínú ìgbé ayé tí ò fẹ́ gbé mọ́. Let's think of it like this too. Tó bá jẹ́ wípé pásítọ̀ yẹn ń ṣe àwọn nǹkan tó normal, ṣé mọ̀ pé òun gangan ìyàwó gangan ò normal ń sìn? Gbogbo ìgbìyànjú pásítọ̀ yẹn tó bá ń ṣe láti máa ṣe nǹkan tó normal yẹn, kò lè normal lójú ẹ̀. Kò lè normal lójú ẹ̀ because ó ti wà addicted to that character. Kò dẹ̀ rọrùn láti gbà lọ́wọ́ ẹ̀ bọ̀rọ̀. Ó ti used to it. So gbogbo àwọn nǹkan tó máa ṣe nílé pẹ̀lú pásítọ̀ yẹn, ó lè má jẹ́ nǹkan tó dáa. And nígbà míì, tẹni tó ní sùúrù bá bá ẹni tí ò gbádùn gbé, sùúrù ẹni tó ní sùúrù lè má padà gbé o. Ó lè má padà gbé. So those are the things. Àwọn points tí mo rí nínú fíìmù yìí, òun ni mo ń sọ yẹn o. Another lesson tí mo rí nínú sinimá yìí, òun ni wípé there are some things that doesn't involve you. Má involve ara ẹ. Kò kàn ẹ́. Má jẹ́ kí inú rẹ kó bá ẹ. It's none of your business. Tọ́lọ́run bá fẹ́ kó yọ, á kó yọ. Tó bá dẹ̀ jẹ́ pé èrè wa tiẹ̀, ẹ̀san wa tiẹ̀ náà ló fẹ́ gbà, jẹ́ kó lọ gbà. Because you know these people, they are not good people. Why involving yourself? Tó bá jẹ́ pé èèyàn tó dáa, tẹ́ ẹ mọ̀ pé èèyàn tó dáa ni pé jẹ́jẹ́ ló máa ń lọ, kò ń ṣe oníjọ̀gbọ̀n, kò ń ṣe aláyé kinní kan. Tí jàǹbá bá fẹ́ ṣerú ẹni bẹ́ẹ̀ yẹn ni wọ́n fi máa ń sọ pé kàkà kọ́ ọmọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á tanná. But Kevin ń ṣọmọ olóore nínú fíìmù yìí. Why stressing yourself? Kí ṣọmọ olóore, èèyàn burúkú lòun náà. Jẹ́ ó jìn sí kòtò. Because in the process of pé o ò fẹ́ kóun jìn sí kòtò ńsìn, ìwọ gangan wá jìn sí kòtò yẹn. He's maltreating you. Okay, ẹ tún wá ṣe nǹkan tó lè fi kú, kẹ́ ẹ tún jápa, àwọn ọmọọṣẹ́ ẹ̀ tún wá ẹ wá. See the way you put yourself in problem. And there are so many people in real life tó ṣe pé nǹkan tó kó wọn sí wàhálà láyé tí wọ́n sì wà nú ẹ̀ tí wọn ò tí ì bọ́ nú ẹ̀ dọ̀la, inú ire ni. There are limits to inú ire tó máa ṣe. Eléyìí tó máa ṣe tó máa pa ẹ́ lára, má ṣe é. Even the Bible say it. Ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. But Bible never say fẹ́ràn ọmọlàkejì ẹ ju ara ẹ lọ. So you definitely know that, okay,
ẹni tí wọ́n fẹ́ lọ pa o àbí ẹni tó fẹ́ attack o, èèyàn burúkú lòun náà. Àwọn tó dẹ̀ fẹ́ attack ẹ̀ tó bá gbọ́ pé ìwọ ló sọ tiẹ̀ bá ẹ. So why loving the other person more than yourself? Tí ẹ ló gbọ́dọ̀ kọ́kọ́ rò pé ṣé ìṣe pé wàhálà mo fẹ́ put ara mi sí pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe yìí. So that is another great lesson fún èèyàn tó bá mọ fíìmù wò láti rí nínú fíìmù yìí. You don't have to. Èèyàn tó bá mọ̀ pé èèyàn dáadáa o lè ṣoore fún un. Oore tó bá dẹ̀ máa ṣe fún èèyàn tó bá máa pa ẹ́ lára, don't do it at all. Don't do it. Ìyẹn ò ń ṣe pé ó dájú, ìyẹn ò ń ṣe pé bóyá ìkà ni ẹ́. No. You are saving yourself. You are protecting yourself. Ó ń ṣera ẹ lóore ni. So that's another big lesson I learnt from this movie. Now, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú apá kẹta? Tó bá jẹ́ pé Bùkúnmi ni, what is going to happen? Tí ìbá tún wá ń ṣe Bùkúnmi, what is going to happen? What exactly is going to happen? And with the look of things, Bùkúnmi is not that educated. Kò kà ju ìwé mẹ́wàá lọ. How come? Tí aṣọ NYSC ṣe fò dọ́rùn ẹ̀. So there are so many things. So many things we need to see in this movie. And that is the reason why you need to subscribe to this channel, like this video, and tell me what you like about the Psychopath 1 and 2. Who is your favorite in the Psychopath 1 and 2? And who would you like to see in part 3? Ẹ sọ fún wa ní comment section. Ta lẹ máa fẹ́ rí nínú apá kẹta? Ta lẹni tẹ́ ẹ fẹ́ràn nínú apá kìíní àti apá kejì? Ẹ sọ fún wa ní comment section. Ẹ̀kọ́ wo gan lẹ̀yin rí kọ́ nínú sinimá yìí? Now, let me talk about other people's performance. I like Mobimpe's performance in this movie. She really performed so well. I love her performance. Mo like performance Òṣìẹ̀dá, mo ti sọ yẹn tẹ́lẹ̀. Mo like performance ẹ̀ nínú fíìmù yìí. She played the role so well. Mo like performance Kelvin Ikeduba. She played his role so well. Mo like performance ẹni tó ṣe ìyá Bùkúnmi ní kékeré, which is ìyá fún Òṣìẹ̀dá. She did her role so well. She did it so well. And I would like to see more of her movies. She did her role so well. So, mo like àwọn ìbejì yẹn náà, Táyé àti Kẹ́hìndé. Kẹ́hìndé especially, yes. Ó dà pé ọkùnrin yẹn náà ni Kẹ́hìndé, yes. Ọkùnrin yẹn, I like his role in this movie. He played his role so well. So well. Táwọn èèyàn ṣe máa ń ya wèrè gangan nìyẹn. Imagine telling your sister to push another person's son sínú omi in a river just because that's the only way you think of tẹ́ fi lè dé inú ìlú yẹn tán fi lè gbà yín tọwọ́ tẹsẹ̀. Who does that? What about calling this young boy, jọ̀ọ́ arákùnrin, nǹkan báyìí ló ń ṣe wá, ṣé o lè mú wa dọ́dọ̀ àwọn òbí ẹ̀ bí wọ́n tiẹ̀ lè rí nǹkan kan ṣe fún wa? Kò sí nǹkan tó ní kán má gbà yín kẹ̀ ẹ́. Wọ́n á má dẹ̀ gbà yín. But torí pé kíní yẹn ti wà ní orí wọn, tí ìyá wọn fi kọ́ wọn nìyẹn. And that is another lesson. Tí ìyá tiẹ̀ tó fi kọ́ lòun náà fi ń kọ́ ọmọ. Àwọn ọmọ yẹn náà á tún wá bímọ. Àwọn náà á tún fi irú ìwà yẹn kọ́ ọmọ. Ogun wa ń pọ̀ sí. Generational problem. They are used to problem. And they always, the only way they always think of solving their problem is to do another thing that will cause them problem. Because kí ló ṣe máa ṣèkà fọmọ ọlọ́mọ in the first place? Can't you think of the other way? Tó bá tẹ̀ jọmọ yìí náà ló fẹ́ mú yín wọnú ìlú, can't you think of the other way? Other than pushing the guy in a river. So, there's so much more lesson in this movie. And I love it. I really love it. Kudos to Mobimpe and her team. Kudos to her. They did so well. Everybody performed in this movie. They acted so well. Mo lè wo fíìmù yìí nígbà ìgbà.
I'll watch and watch and watch again. I'll recommend again. These are good films. These are good films. Yeah, kí n tó gbàgbé ẹ jẹ́ n wá sọ clause tí mo rí nínú sinimá yìí. One, ṣé Ṣadé sọ fún wọn ní church pé òun ní ẹ̀gbọ́n kan ni? Ṣó possible kí n máa gbé church níbi tí wọ́n kàn gbà mí sí tí wọn ò mọ ẹbí tí wọn ò mọ ará mi, kí n wá kọ̀ jáde kán má rí mi mọ́, kí n wá dẹ̀ wá padà lọ síbẹ̀ wípé èmi lẹ̀gbọ́n ẹ̀, ó ní n bóun wá kẹ́rù, ó ní n wá bá òun kẹ́rù òun. It doesn't sit well with me. It doesn't feel right to me because ó ń dà pé wọ́n ṣe mistake ní part yẹn. Bí fíìmù yẹn ṣe dùn tó, ẹ rí pé mo ti sọ àwọn nǹkan tó dùn nípa fíìmù yẹn, but tá bá rí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó náà, ẹ jẹ́ ká pè wọ́n ṣàkíyèsí. So one of the things I think is not that right nínú fíìmù yẹn, òun nìyẹn, ìyẹn àkọ́kọ́. Another thing tí mo feel wípé kò tún right nínú sinimá yìí, òun ni wípé she went ahead pé owó wà, ẹ bá ń change face mi. Lákọ̀ọ́kọ́ náà, she changed her face, right? But did she also change her voice? Because ohun tí ó yẹ kí a máa gbọ́, ohun òṣì ẹ̀dá gangan ni. Is it possible to change your voice too? Tó bá ṣe medical tán fi change gbogbo face ẹ, ká tiẹ̀ sọ pé yes, wọ́n lè change ojú èèyàn. I've seen several videos about that, and I've watched Bollywood movies, Indian movies, yes, that has something like that. But fíìmù Indian tí mo wò yẹn is another person entirely. Wọ́n kàn ṣe ojú ẹlòmíì sí ni, and bó ṣe wá ṣe ojú ẹlòmíì sí yẹn, ó ń jẹ́ kó cause problem fún yẹn, because ẹni tó lọ gba ojú ẹ̀ wọ̀, ẹni tó ń fa wàhálà ni. So he end up having problems, but nothing changes in his voice. So I expect that in this movie too. Ohun Mobímpé ni à ń gbọ́, but ojú ẹ̀ nìkan ni wọ́n sọ fún wa kó change. So I think that's a clause too. So another thing tí mo rí is a technical aspect. Technical aspect in the sense that tí irú nǹkan yẹn tó bá jẹ́ pé bí inú Indian film àbí American film ni wọ́n ti fẹ́ ṣe, they will show us báwo ló ṣe máa ń pè a word, ṣé word ni àbí theatre, yes, wọ́n máa show wa ní theatre níbi tí wọ́n ti ń stitch ojú yẹn. A máa rí àwọn nurses tó ń dress well, tó wọ glove, tó ṣe everything, then how they patch everything. Even though if it is not more than a scene, even tí o bá ju scene kan yẹn lọ, they don't need to talk. Actually, they don't need to talk. Kò nídìí pé wọ́n ṣe paparazzi kankan lọ títí, but show us. Ẹ jẹ́ ká rí àwọn irinṣẹ́ yẹn. It is props, òyìnbó ń lò ó. We can use it as well. We can do it. Mo believe pé bóyá torí pé fíìmù yìí jẹ́ YouTube film náà ni Mobímpé náà ò ṣe stress ara ẹ̀ lórí part yẹn ṣá, ó possible, because fíìmù Lísàbí tí òun àti Lateef tí wọ́n jọ ṣe, they did some effect in that movie tó fún mi ní reason láti believe pé yes, if they want to do something like that in this movie, they can actually do it. Kì í ṣe pé wọn ò lè ṣe, kì í ṣe pé wọn ò mọ èèyàn tó lè ṣe effect àbí ṣe anything like theatre, hospital ward báyẹn, àbí theatre tó ti máa ń ṣe operations báyẹn. So if they want to do it, they can definitely do it. So I just don't know the reason why they don't do it. I don't know, maybe it will cost them more money ni wọ́n ṣe ṣe ni, but adùn ni ó máa ń jẹ́ fún fíìmù, ó máa ń jẹ́ kó wà realistic. Bó ṣe ń stitch ojú yẹn, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, kán máa show ẹ̀ fún wa, like tá a fi máa rí pé yes, ojú ẹ̀ ti change sí ìgbà tí ó wọlé tẹ́lẹ̀. Bó ṣe wọlé, òṣì ẹ̀dá ló máa wọlé. A máa rí òṣì ẹ̀dá lórí bẹ́ẹ̀dì yẹn tán ti máa, bóyá wọ́n ti máa fún lábẹ́rẹ́ kan tó ti máa sùn, tán dẹ̀ máa change gbogbo kiní yẹn. Ìgbà tó bá máa fi parí ẹ̀ báyìí, a kàn máa rí pé ojú Mobímpé ti wà ńbẹ̀ ni. So that's one thing I think about that. And
As for the voice, irú tó bá jẹ́ pé wọ́n show bí irú tíátà yẹn ni a lè rí doctor yẹn tó máa sọ fún un pé okay, we've changed your voice, we've changed your kìnìkan. So that would be realistic more and more to me. That's what I feel about it. But I believe our movies will get there too. Our films were not débẹ̀ one way or the other. So they will get there one day too. That's another thing I think about this movie. So, randomly, totally, I think if I am to rate this movie, I will rate it probably 8.5 or 9/10 because of our little things tí mo rí tèmi feel pé kò right yẹn. But tẹ́yin bá fẹ́ rate film yìí, kí lẹ máa rate ẹ̀? Ẹ sọ fún mi ní comment section. What are you going to rate this movie? Tell me in comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ like video yìí, kẹ́ wá sọ fún wa wípé we are expecting part 3 this month. Tàbí kẹ́ sọ pé drop the Psycho-Pass 3 this month. Kí sinimá yìí lè jáde ní oṣù yìí, kí wọ́n lè tètè gbé sinimá yìí jáde lóṣù yìí. The more you do it, the more chances of the movie coming out this month. Thank you and God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbádùn àwọn sinimá wa lọ́lọ́kan òjọ̀kan. Lónìí, sinimá mi òun la tún wá fún yín yìí, The Psycho-Pass. A ti wo apá kìíní, bẹ́ẹ̀ a ti wo apá kejì. Ṣùgbọ́n tẹ́yin bá ti wo apá kìíní, tẹ́ ti wo apá kejì, tẹ́ fẹ́ wo apá kẹta, ní kíákíá ẹ tètè subscribe sórí channel yìí, ẹ like fídíò eléyìí, kẹ́ wá sọ fún wa wípé drop the Psycho-Pass 3. Tẹ́ bá fẹ́ ká drop ẹ̀ lóṣù yìí, kóṣù yìí tó parí, tàbí tó bá jẹ́ next month lẹ́yìn retí ẹ̀, ẹ sọ fún wa. Tó bá jẹ́ pé oṣù yìí lẹ fẹ́ ká drop ẹ̀, ẹ sọ wípé drop the Psycho-Pass 3 this month. Drop the Psycho-Pass 3 this month. Ṣé wá rí ẹ̀yin tí ẹ ò tí wo apá kìíní, tẹ́ ò wo apá kejì, ẹ miss. Exactly, ẹ miss gan-an ni o. Ẹ tètè lọ wò ó. Ó ń show lọ́wọ́lọ́wọ́ lórí YouTube. Ẹ̀yin ẹ kọ search fún The Psycho-Pass. A gbé apá kìíní wá, bẹ́ẹ̀ náà ló sì máa gbé apá kejì wá fún yín láti wò. Ẹ̀yin tẹ́ ti wá wo apá kìíní, tẹ́ ti wo apá kejì, tẹ́ ń dúró de apá kẹta. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí apá kejì àti apá kìíní tẹ́ wò yẹn. Ká jọ sọ̀rọ̀ lórí àwọn òṣèré tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add mọ́ apá kejì yẹn. Ká jọ sọ̀rọ̀ lórí performance oníkálukú àti tí story yẹn tó ń kọ́ wa gan-an. Now, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ performance àwọn actors tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add sínú sinimá yìí. Kémi ó tó wá sọ favourite tèmi, ẹ̀yin náà kẹ́ ẹ dẹ̀ sọ favourite titi yín sí comment section. Now, ẹni àkọ́kọ́ tí mo like nínú àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ add mọ́ sinimá yìí apá kejì yẹn, òun ni Òṣìẹ̀dá. Òṣìẹ̀dá is a very young and fantastic actress. Lóòótọ́ a lè máa rí tó ṣe ń ṣe àwọn content ẹ̀ lóríṣiríṣi ní orí TikTok. Yes. Ṣùgbọ́n performance ẹ̀ nínú sinimá yìí ó jẹ́ kó yé wa wípé she is a very fantastic actress. Tó bá dẹ̀ rí more opportunities to feature in movie báyìí, ó máa lọ gan. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa padà fẹ́ràn gan ní movie industry ni. Ẹ bí mi, kí ni reason tí mo ṣe sọ bẹ́ẹ̀? Most àwọn nǹkan tó máa ń ṣe lórí TikTok wọ́nranwọ̀nran ni láti lè fi pa àwọn fans ẹ̀ lẹ́rìn-ín, láti lè fi mú inú àwọn èèyàn dùn. I now come to think of it pé báwo lárábìnrin yẹn ṣe ronú nǹkan báyìí? Like dressing like this. Most girls of Nigeria, most Nigerian girls tí mo mọ̀, oníkálukú fẹ́ ṣe makeup kó kunjú, kó bẹ̀rẹ̀ sí ní jùdí, ju apá, ju gbogbo ẹ̀ lórí TikTok ni, kó máa jó lọ, kó máa jó bọ̀. But in her own unique way, ó wò wípé wọ́n ti ń jẹ àwọn kiní, àwọn tó ń ṣe nǹkan yìí ti pọ̀. Kí ni nǹkan tèmi lè ṣe tó máa yàtọ̀ sí nǹkan táwọn èèyàn míì ti ń ṣe? Táwọn èèyàn máa rí tó máa wò pé ọmọ eléyìí tún ya wèrè o. And that's the inspiration behind her content. Ẹ wá wo inspiration behind her content yẹn, ẹ wo ibi tó gbé dé. Ó jẹ́ kó rí movie role gbà
nínú fíìmù Adébímpé Aya Adédìméjì. That's a huge one. That's a very very fantastic one. Mi ò fi yọ àwọn content creator míì tó kù tí wọn ò tíì rí opportunity yẹn o. Ṣùgbọ́n there are so many people who are serious about content, who are doing something that ó wọ ojú gbogbo èèyàn tó jẹ́ pé content tí wọn kàn múra dáadáa kọ́ ṣe gbogbo ẹni tí wọn ò tíì rí róòlù gbà ní Yorùbá film industry. Think of it that way. And ṣíṣe tó ṣe nínú sinimá yìí, I swear to God who made me, mo like character ẹ̀ bàjẹ́bàjẹ́. She played that role so well. As a matter of fact, mo jókòó mo wò pé ta ni èèyàn míì tí wọ́n lè lò sí role yẹn tó máa ṣe ju bọ́mọbìnrin ṣe ṣe lọ. Because òṣì ẹ̀dá normally everybody máa ń rí bí ẹni tó ugly. Pé báwo lobìnrin ṣe rí báyìí, báwo lèèyàn ṣe rí báyìí. And that's the reason why tó ṣe perfect fún role yẹn. That is the major reason why tó ṣe perfect fún role yẹn. Because I can remember one scene like that tó ti fẹ́ ṣe irun. Ìkan lára àwọn tó wà níbẹ̀ ń sọ fún un wípé irun tó tiẹ̀ fẹ́ ṣe ọ̀hún gan dá. Irun tó ti pá láàrin, tó ti fún súnmọ́ ẹ̀yìn, tó ti ṣe oríṣiríṣi. And that is it. So ó jẹ́ kí kinní yẹn unique. Ó jẹ́ kó bá role yẹn lọ pé wọ́n ń bú òun pé òun ò dá ní kékeré, wọ́n ṣe gbá wọn ṣàwo. Now, another person tí mo like nínú fíìmù yìí, mo like bàbá wọn. Ẹni tó ṣe bàbá òṣì ẹ̀dá nínú sinimá yìí, ẹni tó ṣe bàbá ẹ̀ nínú sinimá yìí, I so much like that man. Ó ń fún mi ní inspiration àwọn bàbá dáadáa tó jẹ́ wípé regardless of who you are, regardless of bó bá ṣe jẹ́, they will come straight. Wọ́n máa já ẹ tán pé òṣì ni wà tọ́mọ ẹ̀ ń ṣe yìí o. And this is not right. Wọ́n máa correct ọmọ. Ó wá kù sọmọ lọ́wọ́ kó gbọ́, ó kù sí lọ́wọ́ kó má gbọ́. Bó bá gbọ́, fáǹfààní ara ẹ̀. Bí ò bá gbọ́, fáǹfààní ara ẹ̀. And that is where I will go to another person tí mo tún like nínú àwọn tí wọ́n add mọ́ sinimá yìí apá kejì. Ṣé rí pé àwọn tí wọ́n add mọ́ sinimá la ṣì ń sọ̀rọ̀ nípa wọn báyìí? Now, another person tí mo like tí wọ́n add mọ́ sinimá yìí nínú apá kejì, òun ni Lateef Adédìméjì. Ọkọ Mobímpé Adédìméjì. Now, scene tí wọ́n ṣe nínú apá kìíní kò tíì pọ̀. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ dáadáa, ó dá mi lójú wípé nínú apá kẹta wọ́n máa wà ńbẹ̀ dáadáa, tẹ́yìn gan máa gbádùn wọn dáadáa. Ìdí dẹ̀ rèé, ṣé ẹ mọ̀ wípé àwọn agùnbánirọ̀ yẹn ó ṣeé ṣe kó jẹ́ pé inú school yẹn ni wọ́n ti máa padà lọ ṣiṣẹ́. So for that reason, we'll see him more and more. Now, wọ́n ti establish role Lateef wípé ó bá ọmọ Kẹ́hìndé yẹn sọ̀rọ̀ nígbà tó fẹ́ máa ṣe jákujàku. So for that reason, tí anything bá ṣẹlẹ̀, tí agùnbánirọ̀ yẹn tó bá wá sí school yẹn, ẹni tí wọ́n sì ń wò bóyá Bùkúnmi ni àbí kò ń ṣe Bùkúnmi, tó bá wá sí school yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní serve, Kenny máa máa rí, Táíwò máa máa rí nínú school. And they will be planning so many things, especially tó bá jẹ́ pé ó wà lára ìkan lára àwọn teachers tó ń kọ́ kíláàsì Kẹ́hìndé. Ogun máa ṣẹlẹ̀. Because they are they are taught and brought like that láti rí wípé àwọn ṣe nǹkan bí ìkà yẹn ó ti di norms fún wọn. Wọ́n ti rí as normal thing tó jẹ́ pé normal thing táwọn lè ṣe ni, nǹkan tó dáa làwọn ń ṣe. They see it like that. So now, àwọn tí mo fẹ́ràn nínú àwọn tí wọ́n add mọ́ apá kejì sinimá yẹn, àwọn ni mo ti mention yẹn. Mo like ẹni tó ṣe ìyá Mobímpé náà. Mo like òun náà. Ó play role tiẹ̀ náà dáadáa. Yes, lest I forget. Mo dẹ̀ ń dárúkọ gbogbo èèyàn, mo dẹ̀ fẹ́ gbàgbé Kelvin Ikeduba. Ògo. Mo like role ti Kelvin Ikeduba tí wọ́n play nínú apá kìíní yẹn. Nínú apá kejì rather. Yes, mo like role tí wọ́n play. Mo like character wọn. Though Kelvin acting is not that surprising because Kelvin ti máa ń ṣe irú àwọn role yẹn dáadáa. Nǹkan tá a mọ̀ Kelvin Ikeduba mọ̀ náà nìyẹn. I like his role in this movie too. But the only thing tí mi ò wá like nípa wọn òun ni wípé èèyàn tó ṣe yín lóore ẹ tún wá ń bojú ẹ̀ jẹ́.
why? But why? So mo dẹ̀ feel pé karma ni, ẹ̀san ni. Àṣepamọ́ kan ò sí, àṣegbé kan ò sí rather, àṣepamọ́ òun ló wà, àṣepamọ́ ló wà. So and that is one of the greatest lesson in this movie. Ẹ jẹ́ kí n yànnàná àwọn nǹkan kan fún yín ká lè rí ẹ̀kọ́. Ẹlòmíì tí ò fọkàn síbẹ̀ tẹ́lẹ̀, tí ò rò tẹ́lẹ̀ kó lè rí ẹ̀kọ́ tí sinimá yẹn gangan tí wọ́n fẹ́ fi kọ́ wa. Because a kò kí ń wo fíìmù lásán. À ń kọ́ ẹ̀kọ́ ilé ayé, ẹ̀kọ́ gbígbé ilé ayé through film. Because most of the times, nǹkan tí wọ́n ń ṣe sínú fíìmù yẹn, àwọn lè rorí kọ́ nígbà míì. Ó lè ti ṣẹlẹ̀ sẹ́lòmíì rí. Ó dẹ̀ lè jóhun ló máa change ways tẹ́lòmíì fi ń ronú, ló máa tọ́ ẹlòmíì sọ́nà tó dáa. Now, àwọn ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú sinimá yìí, èmi á sọ. Nǹkan míì tẹ́yìn náà bá wá rí kọ́, bóyá tèmi ò mẹ́nu bà, ẹ̀yin náà ẹ sọ sí comment section. Now, ká sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àkọ́kọ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí kọ́ nínú sinimá yìí ni wípé púpọ̀ ọmọ tí ò láyé ire, púpọ̀ ọmọ tí life wọn rí bákan is as a result of parenting, is as a result of bad parenting. Òbí òun ni number one teacher tọ́mọ gbọ́njú mọ̀. Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe as a parent, òun lọmọ wa máa rí bí normal thing. At least my mom is doing it. At least mom mi ló advice mi pé kí n ṣe, tí ò bá dáa mom mi ò ní kí n ṣe now. Àwọn nǹkan yẹn ni ọ̀pọ̀lọpọ̀ ayé ọmọ fi bàjẹ́. Nínú sinimá yìí tá bá wò dáadáa, ẹni tó bá yé mi mọ orúkọ, mo ti gbàgbé orúkọ tí Mobímpé jẹ́ nínú ẹ̀, but ẹ jẹ́ kí n lo Mobímpé. Ẹni tó bá yé character Mobímpé jẹ́ nínú sinimá yìí, ìyá ẹ̀ ni. Because fine, òun fẹ́ make ọmọ ẹ̀ happy. Òun fẹ́ kó má feel bad pẹ̀lú gbogbo èébú táwọn èèyàn ń bú, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí. There are so many ways to do that. So many ways to do that. Èmi ni mo bí ẹ, èmi ni ìyá ẹ, èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. N tèmi bá sọ fún ẹ ni kó gbàgbọ́. Sórí gbogbo èyí táwọn ará ìta ń sọ yẹn, má fetí sí bẹ́ẹ̀ at all. Wò ó b'Ọlọ́run ṣe dá ẹ, Ọlọ́run dá ẹ dáadáa o. Kódà kò sẹ́ni tó rẹwà tó ẹ ní gbogbo ìlú yìí. You are a very pretty young lady. Má gbọ́ gbogbo ohun tí anybody bá ń sọ o. O rẹwà, ọmọ dáadáa ni ẹ́. Lójú mi báyìí, wà á dẹ̀ jẹ́ èèyàn. Lójú mi gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú ẹ pé o ò dáa, o ò ṣègbà, o ò ṣàwo yẹn. Lójú mi báyìí ni gbogbo wọn ṣe máa praise ẹ. Lójú mi báyìí ló ṣe máa wà lókè tí gbogbo wọn máa pàtẹ́wọ́ fún ẹ wípé bó ṣe rí, bó ṣe rẹwà. Má gbọ́ tí wọ́n, ọmọ dáadáa ni ẹ́. Wà á dẹ̀ ṣàṣeyọrí, wà á dẹ̀ là lójú mi, wà á dẹ̀ ṣègbà, wà á dẹ̀ ṣàwo. You talk to your daughter like that. Not the other way round. Kì í ṣe ó yá nìṣó ń bẹ̀ jẹ́ á lọ jà. Anybody bá tún ti bú ẹ bá wọn jà. That's not a good way to life. Gbogbo àwa òbí tá bá ń wo sinimá, káwa náà máa kẹ́kọ̀ọ́ lára àwọn nǹkan tó bá ń ṣe fún wa nínú sinimá, káwa náà máa fi kẹ́kọ̀ọ́. Now, níbi tẹ́ ẹ ti ń ṣe wọ́nranwọ̀nran, tẹ́ ẹ ti ń wo ìwà tí ò dá káàkiri àdúgbò, tí bàbá ń sọ, tọkọ ń sọ, táti ìyá àtọmọ tí wọ́n kọ̀ tí wọn ò gbọ́, wọ́n pa aláboyún, wọ́n pa bàbá, wọ́n sá lọ ńlé. At the end of the day, ṣé wọ́n tẹ̀ pa aláboyún? I don't remember that part very well, but mo ṣáà mọ̀ pé wọ́n pa bàbá yẹn. Ó pa ọkọ. Ìyẹn ọmọ náà, ìwọ àti ìyá ẹ pa daddy ẹ. Ẹ wá relocate lọ sí another place. Ẹ̀yin wá fẹ́ máa lọ gbé bẹ̀ nígbé ayé àlàáfíà. How possible is that? Ọlọ́run ọba ò gọ̀. Ọlọ́run ọba ò dẹ̀ ṣe é tàn jẹ. What people don't see, God sees it clearly. Wá jẹ́, kò sí ní tó fẹ́ fi kún. Tọ̀dọ̀ tí wọ́n kọ̀ tí ẹ̀ tún yá. Ẹlòmíì á ti gbégbé ayé ìrọ̀rùn yẹn, á ti feel pé no, everything is okay now. K'Ọlọ́run ọba tó wá dájọ́ fún.
So now you relocate to another place. Tí kò kàn ẹ́ lọ́wọ́, tí kò kàn ẹ́ lẹ́sẹ̀ ló wá kó ẹ sí pìtìpìtì, ló kó ẹ sí wàhálà. Imagine, oore ló fẹ́ ṣe, oore tó dẹ̀ wá ṣe, ó cause trouble fún. Torí pé ká máa fẹ́ fìyà jẹ ni. Ibi tá a dá ẹ sí, tá a gbé ẹ sí, tó yẹ kẹ́ ẹ ti hùwà rere ń bẹ̀, kí ìwọ àtọkọ ẹ kẹ́ ẹ jọ tọ́mọ yẹn sọ́nà, kí life yín máa lọ bó ṣe yẹ kó lọ without stress. Gbogbo ọlá yẹn náà ẹ sì máa ní. When you are working in the right path, ó lè pẹ́, ẹ máa ní. But ẹ fẹ́ fi ìwọ̀nwọra wórógùn, ẹ wá dá ìkòkò ọkà lu at the end of the day. Nígbà tí ẹ ti dá ìkòkò ọkà lu, báwo lẹ ṣe wá fẹ́ jọ kànú ẹ̀? You cannot. And that is the greatest lesson nínú fíìmù yìí. Okay, ẹ gbowó, ẹ lọ. Ṣáwọn ọmọọṣẹ́ ò wá yín wá? Àwọn ọmọọṣẹ́ ẹ̀ wá wọn wá nìyẹn. Wọ́n tún pa màmá ẹ̀. Ìyá ti kú, bàbá ti kú. Are you not supposed to get sense? Are you not? Ọlọ́run ti kó ẹ yọ nínú ewu. Owó tó kù. Are you not supposed to get sense? You went ahead to actually change your look and all of that. Fine. Báwo ló ṣe wá dé kí ló tún wá dé tó tún fi wá bára ẹ nínú gbogbo eléyìí tó tún fà yìí? What's the cause? Ṣé bó yẹ kó o ti gbọ́n? Ó yẹ kó ti gbọ́n nínú sinimá yìí now. With all of those things to go through, ó yẹ kó ti gbọ́n. But another thing tí mo tún wá ń wò tí mi ò tí ì ṣe lè blame Mobímpé nínú fíìmù yìí, òun ni wípé pásítọ̀ tó ní òun padà fẹ́, tó bá àwọn ìbejì fún, we don't know who that pastor is. Ní tí wọ́n fẹ́ preach fún wa lórí ọ̀rọ̀ ti pásítọ̀ yẹn gangan, we don't know. Torí pé with the look of things, ó ṣeé ṣe kó jẹ́ wípé pásítọ̀ yẹn ló tún wá push ẹ̀ padà sí ìwà tí ò fẹ́ wù. Ó possible. Because there are so many people téèyàn ń wò láwùjọ téèyàn feel pé he's a good person, tó jẹ́ pé tẹ́ ẹ bá tẹ̀lé wọn délé, ẹranko pátápátá ayérayé ni wọ́n. It is possible. And at the same time, tá bá rò pé possible kó jẹ́ pé pásítọ̀ yẹn ló push ẹ̀ jáde padà sínú ìgbé ayé tí ò fẹ́ gbé mọ́. Let's think of it like this too. Tó bá jẹ́ wípé pásítọ̀ yẹn ń ṣe àwọn nǹkan tó normal, ṣé ẹ mọ̀ pé òun gangan ìyàwó gangan ò normal ń sìn? Gbogbo ìgbìyànjú pásítọ̀ yẹn tó bá ń ṣe láti máa ṣe nǹkan tó normal yẹn, kò lè normal lójú ẹ̀. Kò lè normal lójú ẹ̀ because ó ti wà addicted to that character. Kò dẹ̀ rọrùn láti gbà lọ́wọ́ ẹ̀ bọ̀rọ̀. Ó ti used to it. So gbogbo àwọn nǹkan tó máa ṣe nílé pẹ̀lú pásítọ̀ yẹn, ó lè má jẹ́ nǹkan tó dáa. And nígbà míì, tẹni tó ní sùúrù bá bá ẹni tí ò gbádùn gbé, sùúrù ẹni tó ní sùúrù lè má padà gbé o. Ó lè má padà gbé. So those are the things. Àwọn points tí mo rí nínú fíìmù yìí, òun ni mo ń sọ yẹn o. Another lesson tí mo rí nínú sinimá yìí, òun ni wípé there are some things that doesn't involve you. Má involve ara ẹ. Kò kàn ẹ́. Má jẹ́ kí inú rẹ kó bá ẹ. It's none of your business. Tọ́lọ́run bá fẹ́ kó yọ, á kó yọ. Tó bá dẹ̀ jẹ́ pé èrè wa tiẹ̀, ẹ̀san wa tiẹ̀ náà ló fẹ́ gbà, jẹ́ kó lọ gbà. Because you know these people, they are not good people. Why involving yourself? Tó bá jẹ́ pé èèyàn tó dáa, tẹ́ ẹ mọ̀ pé èèyàn tó dáa ni pé jẹ́jẹ́ ló máa ń lọ, kò ń ṣe oníjọ̀gbọ̀n, kò ń ṣe aláyé kinní kan. Tí jàǹbá bá fẹ́ ṣerú ẹni bẹ́ẹ̀ yẹn, ni wọ́n fi máa ń sọ pé kàkà kọ́ ọmọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á tanná. But Kevin ń ṣọmọ olóore nínú fíìmù yìí. Why stressing yourself? Kí ṣọmọ olóore, èèyàn burúkú lòun náà. Jẹ́ ó jìn sí kòtò. Because in the process of pé o ò fẹ́ kóun jìn sí kòtò ńsìn, ìwọ gangan wá jìn sí kòtò yẹn. He's maltreating you. Okay,
ẹ tún wá ṣe nǹkan tó lè fi kú kẹ́ ẹ tún jápa àwọn ọmọọṣẹ́ ẹ̀ tún wá ẹ wá. See the way you put yourself in problem. And there are so many people in real life tó ṣe pé nǹkan tó kó wọn sí wàhálà láyé tí wọ́n sì wà nú ẹ̀ tí wọn ò tí ì bọ́ nú ẹ̀ dọ̀la inú ire ni. There are limits to inú ire tó o máa ṣe. Eléyìí tó máa ṣe tó máa pa ẹ́ lára má ṣe é. Even the Bible say it. Ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ̀. But Bible never say fẹ́ràn ọmọlàkejì ẹ ju ara ẹ lọ. So you definitely know that okay, ẹni tí wọ́n fẹ́ lọ pa o àbí ẹni tó fẹ́ attack o, èèyàn burúkú lòun náà. Àwọn tó dẹ̀ fẹ́ attack ẹ̀ tó bá gbọ́ pé ìwọ ló sọ tiẹ̀ bá ẹ. So why loving the other person more than yourself? Tí ẹ ló gbọ́dọ̀ kọ́kọ́ rò pé ṣé ìṣe pé wàhálà mo fẹ́ put ara mi sí pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe yìí. So that is another great lesson fún èèyàn tó bá mọ fíìmù wò láti rí nínú fíìmù yìí. You don't have to. Èèyàn tó bá mọ̀ pé èèyàn dáadáa o lè ṣoore fún un. Oore tó bá dẹ̀ máa ṣe fún èèyàn tó bá máa pa ẹ́ lára, don't do it at all. Don't do it. Ìyẹn ò ń ṣe pé ó dájú, ìyẹn ò ń ṣe pé bóyá ìkà ni ẹ́. No. You are saving yourself. You are protecting yourself. Ó ń ṣera ẹ lóore ni. So that's another big lesson I learnt from this movie. Now, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú apá kẹta? Tó bá jẹ́ pé Bùkúnmi ni, what is going to happen? Tí ìbá tún wá ń ṣe Bùkúnmi, what is going to happen? What exactly is going to happen? And with the look of things, Bùkúnmi is not that educated. Kò kà ju ìwé mẹ́wàá lọ. How come? Tí aṣọ NYSC ṣe fò dọ́rùn ẹ̀. So there are so many things. So many things we need to see in this movie. And that is the reason why you need to subscribe to this channel, like this video, and tell me what you like about the Psychopath 1 and 2. Who is your favorite in the Psychopath 1 and 2? And who would you like to see in part 3? Ẹ sọ fún wa ní comment section. Ta lẹ máa fẹ́ rí nínú apá kẹta? Ta lẹni tẹ́ ẹ fẹ́ràn nínú apá kìíní àti apá kejì? Ẹ sọ fún wa ní comment section. Ẹ̀kọ́ wo gan lẹ̀yin rí kọ́ nínú sinimá yìí? Now, let me talk about other people's performance. I like Mobimpe's performance in this movie. She really performed so well. I love her performance. Mo like performance Òṣìẹ̀dá, mo ti sọ yẹn tẹ́lẹ̀. Mo like performance ẹ̀ nínú fíìmù yìí. She played the role so well. Mo like performance Kelvin Ikeduba. She played his role so well. Mo like performance ẹni tó ṣe ìyá Bùkúnmi ní kékeré, which is ìyá fún Òṣìẹ̀dá. She did her role so well. She did it so well. And I would like to see more of her movies. She did her role so well. So, mo like àwọn ìbejì yẹn náà, Táyé àti Kẹ́hìndé. Kẹ́hìndé especially, yes. Ó dà pé ọkùnrin yẹn náà ni Kẹ́hìndé, yes. Ọkùnrin yẹn, I like his role in this movie. He played his role so well. So well. Táwọn èèyàn ṣe máa ń ya wèrè gangan nìyẹn. Imagine telling your sister to push another person's son sínú omi in a river just because that's the only way you think of tẹ́ fi lè dé inú ìlú yẹn tán fi lè gbà yín tọwọ́ tẹsẹ̀. Who does that? What about calling this young boy? Jọ̀ọ́ arákùnrin, nǹkan báyìí ló ń ṣe wá. Ṣé o lè mú wa dọ́dọ̀ àwọn òbí ẹ̀ bí wọ́n tiẹ̀ lè rí nǹkan kan ṣe fún wa? Kò sí nǹkan tó ní kán má gbà yín kẹ̀ ẹ́. Wọ́n á má dẹ̀ gbà yín. But torí pé kíní yẹn ti wà ní orí wọn, tí ìyá wọn fi kọ́ wọn nìyẹn. And that is another lesson. Ntí ìyá tiẹ̀ tó fi kọ́ lòun náà fi ń kọ́ ọmọ. Àwọn ọmọ yẹn náà á tún wá bímọ. Àwọn náà á tún fi irú ìwà yẹn kọ́ ọmọ. Ogun wa ń pọ̀ sí. Generational problem. They are used to problem. And they always, the only way they always think of solving their problem
is to do another thing that will cause them problem. Because kí ló ṣe máa ṣèkà fọmọ ọlọ́mọ in the first place? Can't you think of the other way? Tó bá tẹ̀ jọmọ yìí náà ló fẹ́ mú yín wọnú ìlú, can't you think of the other way? Other than pushing the guy in a river. So, there's so much more lesson in this movie. And I love it. I really, really love it. Kudos to Mobimpe and her team. Kudos to her. They did so well. Everybody performed in this movie. They acted so well. Mo lè wo fíìmù yìí nígbà ìgbà. I'll watch and watch and watch again. I'll recommend again. These are good films. These are good films. Yeah. Kí n tó gbàgbé, ẹ jẹ́ n wá sọ clause tí mo rí nínú sinimá yìí. 1. Ṣé Ṣadé sọ fún wọn ní church pé òun ní ẹ̀gbọ́n kan ni? Ṣó possible kí n máa gbé church níbi tí wọ́n kàn gbà mí sí, tí wọn ò mọ ẹbí, tí wọn ò mọ ará mi, kí n wá kọ̀ jáde kán má rí mi mọ́, kí n wá dẹ̀ wá padà lọ síbẹ̀ wípé èmi lẹ̀gbọ́n ẹ̀, ó ní n bóun wá kẹ́rù, ó ní n wá bá òun kẹ́rù òun. It doesn't sit well with me. It doesn't feel right to me. Because ó ń dà pé wọ́n ṣe mistake ní part yẹn. Bí fíìmù yẹn ṣe dùn tó, ẹ rí pé mo ti sọ àwọn nǹkan tó dùn nípa fíìmù yẹn. But tá bá rí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó náà, ẹ jẹ́ ká pè wọ́n sákèésí. So, one of the things I think is not that right nínú fíìmù yẹn, òun nìyẹn, ìyẹn àkọ́kọ́. Another thing tí mo feel wípé kò tún right nínú sinimá yìí, òun ni wípé she went ahead pé owó wà, ẹ bá ń change face mi. Lákọ̀ọ́kọ́ náà, she changed her face, right? But did she also change her voice? Because ohun tí ó yẹ kí a máa gbọ́, ohun òṣì ẹ̀dá gangan ni. Is it possible to change your voice too? Tó bá ṣe medical tó ń fi change gbogbo face ẹ̀, ká tẹ̀ sọ pé yes, wọ́n lè change ojú èèyàn. I've seen several videos about that, and I've watched Bollywood movies, Indian movies, yes, that has something like that. But fíìmù Indian tí mo wò yẹn is another person entirely. Wọ́n kàn ṣe ojú ẹlòmíì sí ni. And bó ṣe wá ṣe ojú ẹlòmíì sí yẹn, ó ń jẹ́ kó cause problem fún yẹn, because ẹni tó lọ gba ojú ẹ̀ wọ̀, ẹni tó ń fa wàhálà ni. So, he end up having problems. But nothing changes in his voice. So I expect that in this movie too. Ohun Mobimpe ni à ń gbọ́, but ojú ẹ̀ nìkan ni wọ́n sọ fún wa kó change. So, I think that's a clause too. So, another thing tí mo rí is a technical aspect. Technical aspect in the sense that tí irú nǹkan yẹn tó bá jẹ́ pé bí inú Indian film àbí American film ni wọ́n ti fẹ́ ṣe, they will show us báwo ló ṣe máa ń pè a word, ṣé word ni àbí theatre, yes, wọ́n máa show wa ní theatre níbi tí wọ́n ti ń stitch ojú yẹn. A máa rí àwọn nurses tó ń dress well, tó wọ glove, tó ṣe everything, then how they patch everything. Even though if it is not more than a scene, even tí o bá ju scene kan yẹn lọ, they don't need to talk, actually. They don't need to talk. Kò nídìí pé wọ́n ṣe paparazzi kankan lọ títí, but show us. Ẹ jẹ́ ká rí àwọn irinṣẹ́ yẹn. It is props, òyìnbó ń lò ó. We can use it as well. We can do it. Mo believe pé bóyá torí pé fíìmù yìí jẹ́ YouTube film náà ni Mobimpe náà ò ṣe stress ara ẹ̀ lórí part yẹn ṣá, ó possible, because fíìmù Lísàbí tí òun àti Lateef tí wọ́n jọ ṣe, they did some effect in that movie tó fún mi ní reason láti believe pé yes, if they want to do something like that in this movie, they can actually do it. Kì í ṣe pé wọn ò lè ṣe, kì í ṣe pé wọn ò mọ èèyàn tó lè ṣe effect àbí ṣe anything like theatre, hospital ward báyẹn, àbí theatre tó ti máa ń ṣe operations báyẹn. So,
if they want to do it, they can definitely do it. So I just don't know the reason why they don't do it. I don't know, maybe it will cost them more money. But adùn ni ó máa ń jẹ́ fún fíìmù, ó máa ń jẹ́ kó wà realistic. Bó ṣe ń stitch ojú yẹn, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, kán máa show ẹ̀ fún wa, like tá a fi máa rí pé yes, ojú ẹ̀ ti change sí ìgbà tí ó wọlé tẹ́lẹ̀. Bó ṣe wọlé, òṣì ẹ̀dá ló máa wọlé. A máa rí òṣì ẹ̀dá lórí bẹ́ẹ̀dì yẹn tán ti máa, bóyá wọ́n ti máa fún lábẹ́rẹ́ kan tó ti máa sùn, tán dẹ̀ máa change gbogbo kiní yẹn. Ìgbà tó bá máa fi parí ẹ̀ báyìí, a kàn máa rí pé ojú Mobímpé ti wà ńbẹ̀ ni. So that's one thing I think about that. And as for the voice, irú tó bá jẹ́ pé wọ́n show bí irú tíátà yẹn ni, a lè rí doctor yẹn tó máa sọ fún un pé okay, we've changed your voice, we've changed your kiní kan kiní kan. So that would be realistic more and more to me. That's what I feel about it. But I believe our movies will get there too. Our films wa náà máa débẹ̀ one way or the other. So they will get there one day too. That's another thing I think about this movie. So randomly, totally, I think if I am to rate this movie, I will rate it probably 8.5 or 9/10 because of our little things tí mo rí tèmi feel pé kò right yẹn. But tẹ́yin bá fẹ́ rate fíìmù yìí, kí lẹ máa rate ẹ̀? Ẹ sọ fún mi ní comment section. What are you going to rate this movie? Tell me in comment section. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ like fídíò yìí, kẹ́ wá sọ fún wa wípé we are expecting part 3 this month. Tàbí kẹ́ sọ pé drop the Psycho-Pass 3 this month, kí sinimá yìí lè jáde ní oṣù yìí, kí wọ́n lè tètè gbé sinimá yìí jáde lóṣù yìí. The more you do it, the more chances of the movie coming out this month. Thank you and God bless you.